ìbí wa. Ohun rere ló jẹ́ láti má kọjọ́ ìbí wa. Ọlọ́jọ́ ìbí mú jọjọ, congratulations. Àṣẹ ìṣàmọ́dún, ìgbà ọdún ọdún kan ní àbí ọ̀. Ohun rere ló jẹ́ láti má kọjọ́ ìbí wa. Ohun rere ló jẹ́ láti má kọjọ́ ìbí wa. Ọlọ́jọ́ ìbí mú jọjọ, congratulations. Àṣẹ ìṣàmọ́dún, ìgbà ọdún ọdún kan ní àbí ọ̀. Ìwọ kò lè ṣe kí wọ́n má yin Olúwa o. Ọmọ ọlọ́jọ́ ìbí Olúwafẹ́mi Adékúnlé ọmọ Fálọ́ba láti ìkókó títí tó fi bàlágà yìí. Ohun ojú rẹ̀ rí láyé ẹnu èlé ròyìn tán ju gbogbo rẹ̀ lọ Fẹ́mi ọpẹ́ lọ̀rọ̀ rẹ̀ já sí. Adékúnlé ó di dandan wà á lò gbà yí pẹ́. Ìwọ kò lè ṣe kí wọ́n má yin Olúwa o. Hallelujah. Ọmọ Fálọ́ba Fẹ́mi. Ohun rere ló jẹ́ láti má kọjọ́ ìbí wa. Ohun rere ni o. Ohun rere ló jẹ́ láti má kọjọ́ ìbí wa. Fẹ́mi. Ọlọ́jọ́ ìbí mú jọjọ, congratulations. Ó ti yá. Àṣẹ ìṣàmọ́dún, ìgbà ọdún ọdún kan ní àbí ọ̀. Olúwafẹ́mi ó yá tẹ́wọ́ àdúrà sẹ́. Òní fọjọ́ lọ́jọ́ lọ oríire ẹlẹ́gbà fún ẹni tó bá ní kó kú gbogbo wọn ló máa ṣòfò. Bí wọ́n bá jẹran ọ̀tá rẹ̀ á jẹ gbogbo. Wàá fọwọ́ pawú wàá tún fèrè igi jókòó sẹ́. Àtàbàtúbú bí mo ti wí bẹ́ẹ̀ ló máa rí òun láyé. Olúwafẹ́mi. Ohun rere ló jẹ́ láti má kọjọ́ ìbí Ohun wa. rere ni. Ohun rere ló jẹ́ láti má kọjọ́ ìbí wa. Ọlọ́jọ́ ìbí mú jọjọ, congratulations. Àṣẹ ìṣàmọ́dún, ìgbà ọdún ọdún kan ní àbí ọ̀. Olórí ìjọ tọ̀run láyọ̀ làwọn lẹ fún wọn kí ó tó dé ìjọ táyé yóò má kọrin bí tán. Àgbẹ̀ ọkọ̀ wá sókè, ìrètí tó ní bùkún. Àwa kígbe, àwa fìyìn Ọlọ́run ìgbàlà wa. Adékúnlé Olúwafẹ́mi ọmọ Fálọ́ba tó ń dúpẹ́ oore látọmọ ọwọ́ títí dá àkókò yìí ọmọ rírì ló fi mọ pẹ́ wá. Àgbẹ̀ ọkọ̀ wá Sókè náà. ìrètí tó ní bùkún. Àwa kígbe, àwa fìyìn Ọlọ́run ìgbàlà wa. Ọlọ́jọ́ ìbí wá sọ kíní kan sí mi létí lónìí kí n máa sọ wípé mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ, àpáńlá tó ń jagun ayé mi mo mọ rírì rẹ. Mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ, àpáńlá tó jagun ayé mi mo mọ rírì rẹ. Mo Olúwafẹ́mi ló gbóhùn sókè tó kọrin tó wípé mo mọ rírì rẹ, èmi mọ rírì rẹ, àpáńlá tó ń jagun ayé mi mo mọ rírì rẹ. Mo mọ rírì rẹ, Mo mọ rírì rẹ, àpáńlá tó jagun ayé mi mo mọ rírì rẹ. Àtàbàtúbú lù lásìkò kẹ́yìn náà sọ̀kọ̀, abẹ́rẹ́ orí ń pèdè ara ìjọyà. Ó ti yá nìyẹn. Àtàbàtúbú lù lásìkò kẹ́yìn náà sọ̀kọ̀, Ẹ máa jó. abẹ́rẹ́ orí ń pèdè ara ìjọyà. Èmi dẹ̀ máa lùlù ọlọ́jọ́ ìbí máa jó. Every February 4 Fẹ́mi lónìí. Congratulations ọmọ Fálọ́ba. Bàbá Olúwàgbémiga pẹ̀lú Emmanuel. Ìwọ ní bàbá Rafẹ́lá pẹ̀lú Fikayo. Olówó orí mi sí Joanna Fálọ́ba. Ó yẹ kẹtẹlẹ mi ó di ìpìlẹ̀ Ọ̀ṣun nílé Afọbajẹ ní ilé Ifẹ̀. Ọmọ tàbí ire tó tún wá túra ẹbí ó ṣe fún nílé ó tún ṣe fàlejò. Ìwọ lẹ̀gbọ́n Olúbùnmi o Adékúnlé, ẹ̀gbọ́n Olúwaṣeyí fún mi pẹ̀lú Lọ́ládé. Ọlọ́ládé pàdé mi abẹ́rẹ́ orin. Olúwafẹ́mi ọ̀rẹ́ Fred ìwọ láwo Kenneth àwọn pàdé ẹni. Ààrẹ ẹgbẹ́ Ultimate World Love and FF Foundation. Ó ti yá gbogbo ọmọ ẹgbẹ́ Ultimate jẹ́ rọ́wọ́ yín lókè. Mo pẹ́ bóyá o mo ṣì máa ṣeré fún wọn.
Princess Precious Adenike olóníkíá pẹ̀lú Queen Esther Akorede o ẹ̀rí fún mi. Wọ́n ní congratulations, happy birthday, ìgbà ọdún kan ni o láyé. Àtàbàtúbú lásìkò kẹ́yìn náà sọ́pàtú. Àpẹẹrẹ orí pèdè ara ìjọyà. Bẹ́ẹ̀ni bá lùlù kẹ́yìn náà máa jó lọ. Àtàbàtúbú lásìkò kẹ́yìn náà sọ́pàtú. Àpẹẹrẹ orí pèdè ara ìjọyà. Ibi gbọ́ngàn Dr. Láyímíká Àtàbàtúbú di great. Àtàbàtúbú lásìkò kẹ́yìn náà Ó ń kọ yàtì. Àpẹẹrẹ orí pèdè ara ìjọyà.